igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó ṣe igbákejì olóyè Olúṣẹ́gun Àrẹ̀mú Matthew Òkìkíọlá Ọbásanjọ́ láàrin ọdún 1999 sọ́dún 2007 Alhaji Atiku Abubakar ó máa ti tú àṣírí ńlá nípa ọ̀gẹ́ ìyún olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tó sì sọ ọ̀rọ̀ tó jọ gba àwọn èèyàn lójú wípé ní àsìkò yìí ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ìní olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ìní ó ń ṣiṣẹ́ fún lábẹ́lẹ̀ tó sì jẹ́ kó di mọ̀ wípé ìdí nìyẹn tí Ọbásanjọ́ tó fi bẹ̀rẹ̀ sí ni máa kọlù òun tó ń sọ̀rọ̀ àbùkù nípa òun lásìkò tí ètò ìdìbò ààrẹ ọdún tó ń bọ̀ tí ó ti ń kan ilẹ̀kùn gbọ̀ngbọ̀n. ẹ rántí wípé lọ́sẹ̀ tó kọjá ìní Ọbásanjọ́ ló dá awuyewuye ńlá sílẹ̀ nígbà tó ń fèsì sí ọ̀rọ̀ àti ẹ̀sùn tí gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn Àrẹ̀mú Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà tó fi kàn án. Níbẹ̀ sì ni ọba ọ̀rọ̀ tó Ọbásanjọ́ fi fèsì ló ti tabara ilé tabara oko nítorí pé bó ṣe ń fi yẹ̀yẹ́ Ọ̀ṣọ́bà ìlú bẹ̀rẹ̀ sí ni máa tú àṣírí Àtíkù Abubakar tó jẹ́ igbákejì ẹ̀ láàrin ọdún 1999 sọ́dún 2007. Níbẹ̀ ló ti fẹ̀sùn ọ̀dàlẹ̀ kan Àtíkù. Ó ní bí òun ṣe mú Àtíkù gẹ́gẹ́ bí ẹni tí òun sọ di èèyàn tóun mú láti ipò gómìnà tóun wá sọ di igbákejì. Ó látọjọ́ tí Àtíkù ti dé iléeṣẹ́ ààrẹ tó di igbákejì òun ló ti bẹ̀rẹ̀ sí ni máa dènà de òun tó sì ń wá ọ̀nà bí ó ṣe gba ipò lọ́wọ́ òun. Ó wá jẹ́ kó dì í mọ̀ wípé abẹnugan iléègbìmọ̀ aṣòfin kékeré l'Àbújá olóògbé Gani Abba tí àwọn yọ nípò ó nítorí pé ó gba àbẹ̀tẹ́lẹ̀ mílíọ̀nù 5 náírà lọ́wọ́ Àtíkù Abubakar láti yọ òun kúrò nípò ní ló jẹ́ kí òun lè kúrò tí kìí ṣe pé bóyá òun fẹ́ ṣe sáà kẹta tí olóyè Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà tó fi ẹ̀sùn ẹ̀ kan òun. ṣáó Àtíkù Abubakar ó ti fún Ọbásanjọ́ lésì o lórí ẹ̀sùn tó fi kàn yìí nínú àtẹ̀jáde tó fi síta nípasẹ̀ agbẹnusọ ẹ̀ ọ̀gbẹ́ni Shuaib Frank ìyẹn ló ti jẹ́ kó di mọ̀ wípé irọ́ ìní Ọbásanjọ́ ń pa. Ó ní kí ló dé tí Ọbásanjọ́ kò sọ gbé eléyìí nígbà tí Gani Abba wà láyé láti jẹ́ kí Gani Abba kó gbèjà rẹ̀, ṣùgbọ́n nígbà tí Gani Abba kú ni ló ń sọ pé òun fún un ní àbẹ̀tẹ́lẹ̀ mílíọ̀nù 5 náírà láti yọ òun kúrò ní ipò. Àtíkù Abubakar ó tún wá sọ nínú ọ̀rọ̀ tó fi síta náà wípé àṣírí táwọn èèyàn mọ̀ ní wípé nítorí ètò ìdìbò ọdún tó ń bọ̀ ìní Ọbásanjọ́ ló fi ń sọ ọ̀rọ̀ tó ń sọ yìí láti bòun lórúkọ jẹ́. Ó láṣìírí ni pé Ọbásanjọ́ yìí ṣiṣẹ́ lábẹ́lẹ̀ fún Tinubu tó sì ní gbogbo ọ̀nà ló fi ń wọ ọ̀nà tí òun yóò fi fìdí rẹmi nínú ètò ìdìbò ààrẹ ọdún 2027 tí ó ń bọ̀ lọ́nà yìí.